Akíntayọ̀ ooo, Akin ọmọ Akin, Akíntayọ̀ ọmọ Akin lábí ìwọ ní ń ké sí ọ̀pọ̀ ọdún. Táyọ̀ gbọ́gbó mi ọdìdé ìwọ ní ń pè lọ́wọ́lọ́wọ́ ìgbáyé lọ́mọ báwọn jẹ́ ọ̀ní báwọn jẹ́ pé ọ̀run alákejì ọ̀pọ̀ ọdún. Èèyàn mi àtàtà ó láyé lọ́dọ̀ tèmi ní í ṣe ń ké tantantan ọ̀pọ̀ ọdún. Ọkúyè dún ọdún rẹ lọ sí ìmọ̀ṣe nínú ọ̀la nínú rẹ gbogbo tàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Táyọ̀ mi ọ̀wọ́n ẹlẹ́jọ́ mi aláròyé mi ni mo mọ̀ rí ọdẹ bá ikú oníjà ọgbà lọ́wọ́ mi àrùn oníṣòwò ọmọlẹ̀ bí ewúrẹ́ ọdún. Uncle John ẹ̀kú ọdún nírè là sọ̀rọ̀ àtàrẹ ire owó kó wá rí ire ọmọ kó wá rí ire àìkú tí ṣe balẹ̀ ọ̀rọ̀ kó wá rí. Ikú wa nífilé rẹ̀ ṣòde àìsàn nífilé rẹ̀ ṣèkàlẹ̀ gbàgbà ta ò nílò ọlẹ́gbà wálé ọdún ayọ̀ ń lọ sí ìmọ̀ṣe lágbára Ọlọ́run ọba. Ọmọ Olufonade ooo, ọmọ Olufonade òròlú ni ọmọ kẹláwẹ̀, ọmọ Olufonade òròlú ọmọ kìnrin làgbàro. Táyọ̀ ọmọ mo níyọ̀ mo jà tẹ́ mo lépo nílé mo jẹ lání funfun mo rí owó rẹ bálùwẹ̀ lájẹ. Ọmọ orí ni mo wẹ̀ ń wo ẹṣẹ́ kẹ̀kẹ́ ni mo wẹ̀ ń wo wéjìrìn ṣe bóríkì bàbá tó bí ọ ní ọmọ ni. Akíntayọ̀ ọmọ Akínlábí ṣe bọ́ rí pé mo wà lọ́dọ̀ rẹ̀ dákun gbéra nílẹ̀ ọ̀dìdè máa ń ṣe báwọn bàbá tó bí ọlọ́mọ ti ṣe. John aláròyé mi ọ̀pọ̀ ọdún ọtíṣọdún eléyìí náà nífẹ̀ẹ́ eléyìí dágbére fún ayé. Ọmọ ọbẹ̀ níbẹ̀ ṣù àtẹ́lẹsẹ̀ á sì mọ ọbẹ̀ náwó abẹ níbẹ̀ rí olú. Bó bá tún di níwòyà ọmọdún kájọfà ikú dẹ́gbẹ̀ẹ́ra ni oníjàbọ̀ mọ́ lọ́wọ́ ikú òníyọ̀ sọnù láàrin agbo ìgbà rẹ tí ń dùn yí Ọlọ́run oníjẹ́rìí ọ̀bù sẹ́kún. Akíntayọ̀ ọmọ Akínlábí ọ̀pọ̀ ọdún nífẹ̀ẹ́ léyìí dágbére fáyé. Happy birthday to you Akin ọmọ Akin.